Orisa jẹ́ o. Orisa jẹ́ o. Mo pè ọ́ kó wá jẹ mi níhò tèmi. Àwọn wa wá sínú ìlú yín láti wá pa kúkúrú, pa gígùn, pa ọmọdé, pa àgbàlagbà. Gbogbo kọ́ọ̀lá àlàáfíà ìdíbọ̀rọ̀ ọba gbàjẹ́. Ó ń tẹ́ béèrè fún ni mo wá gbé fún yín o. Kẹ́ wá bá mi gbà. Ta ni ẹran yín ṣe burúkú ìgangan sínú ìlú ẹ̀? Ẹ ṣé o. Ọwọ́ àtẹ̀lé wa ká lọ báyìí. A lọ rè mójú ajé kò ní sọ. Ọyẹ́ máa sá lọ. Níwọ̀n yóò la àlìmújù ó ń bọ̀ wá béèrè ẹ̀mí rẹ̀. Ẹsẹ̀ mi o. Àjágbá takàlà, àjágbá tọ́rọ́, bọ́kù bá kú láyà kàlà máa ń gbọ́dọ̀ ọ̀run mọ́ ni. Bájà rẹ bá pé 20 ọdún láyé, ẹran ògùn èmi kìíní ní ọ̀jẹ̀. Gbogbo tí bá sọ lẹ́nu ó dàṣẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, òwú dúdú àti òwú funfun báyìí fún ìjàrá wọn yàn, omi ara rẹ kó gbẹ, ẹ̀jẹ̀ ara rẹ kó gbẹ. Ọmọ ìjà ẹ wá gbókùn rẹ̀ kẹ́ ẹ lọ sọ́fẹ́ jà.